Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi o. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi o. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi o. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ògo, ògo, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run alágbára tó ga ju ayé àti ọ̀run lọ. Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi ní àṣálẹ́ yìí. Mo kí yín ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Mo kí yín ní orúkọ Jésù Kristi. Mo fi orúkọ májẹ̀mú Ọlọ́run alààyè, mo fi kí yín. Ẹ̀yin èèyàn mi ní àṣálẹ́ yìí, mo wá láti gbàdúrà pẹ̀lú yín gẹ́gẹ́ bí a ti mọ̀ nínú ìwé Tẹsalóníkà. Bíbélì wípé ẹ máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀. Mo gbà ládùúà lónìí, gbogbo ìkà ènìyàn tó ń bá ọ jìjà ògo, gbogbo ìkà ènìyàn, ọ̀dàlẹ̀ ènìyàn tó ń bá ọ jìjà ògo, gbogbo alágbára nínú ìjọba òkùnkùn, gbogbo alágbára nínú ìjọba ẹlẹ́yẹ, gbogbo alágbára nínú ìjọba Sátánì tó ń bá ọ jìjà ògo lónìí lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Olúwa gba àlàáfíà ara wọn. Ẹ jẹ́ máa ṣe àmì dáadáa. Mo ní lórúkọ Jésù, Olúwa gba àlàáfíà ara wọn. Gbogbo ìkà ènìyàn, gbogbo ọ̀dájú ènìyàn tó ń bá ọ jìjà ògo, tó lówó ò ní jẹ́ kó orógo lò, mo kéde rẹ̀ ní orúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ lóru èní. Olúwa gba àlàáfíà rẹ̀. Ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó rí ògo lò, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó rí àṣeyọrí, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó parí ọdún yìí sínú ọpẹ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ lóru èní, Olúwa kéde ikú rẹ̀. Ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó rí ọwọ́ Ọlọ́run lópin ọdún yìí, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó borí ogun afiniṣẹ̀sín, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kí ayé rẹ kó nísinmi lópin ọdún yìí, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó gbégbá ọpẹ́, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó kọrin ọpẹ́, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kó rẹ́rìn ayọ̀ lópin ọdún yìí, irú ẹ̀dá bẹ́ẹ̀ Olúwa fi ṣòfò dànù. Mo ní irú ẹ̀dá bẹ́ẹ̀ lóru èní, arúgbó ọjọ́ fi ṣòfò dànù. Ogun tó ju ẹ̀mí rẹ lọ, ogun tó ju ẹ̀mí rẹ lọ, ogun tó ju agbára rẹ lọ tí ọ̀tá gbé dìde ti ayé rẹ, ogun tó ju agbára rẹ lọ tí òkùnkùn gbé dìde sí ayé rẹ, ogun tó ju ọjọ́ orí rẹ lọ tá ò fi ń pa ọ lójú lónìí lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ogun náà wọlẹ̀. Mo ní lórúkọ Jésù, ogun náà wọlẹ̀. Sọ pé Ẹ̀mí Mímọ́, fàṣẹ rẹ̀ nú omijé ojú mi.
ẹ̀mí mímọ́ fàṣẹ rẹ̀ nómijé ojú mi, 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 ẹ̀mí mímọ́ ó yá fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ ó yá fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ fàṣẹ rẹ̀ nómijé ojú mi. Mo gbà á ládùúà gbogbo agbára tí ọ̀tá fi ń gbomijé lójú rẹ, ogun tí ọ̀tá fi ń lé ọkàn lóru ẹ̀ná lórúkọ bàbá ẹ̀mí mímọ́, ogun náà ṣòfò dànù. Bíbélì wípé ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Ó ní bí Mósè ṣe gbé ejò sókè lágìjù, bẹ́ẹ̀ la kò ní ṣe gbé ọmọ èèyàn sókè. Mo gbà á ládùúà lọ́wọ́ ogun tá a yọ̀ǹda ayé rẹ fún, lọ́wọ́ ogun tá a yọ̀ǹda ayé rẹ fún, lọ́wọ́ ogun tá a yọ̀ǹda iṣẹ́ rẹ fún, lọ́wọ́ ogun tá a yọ̀ǹda ìgbéyàwó rẹ fún, lọ́wọ́ ogun tá a yọ̀ǹda ìrìn àjò rẹ fún, lẹ́ni lórúkọ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ogun náà Olúwa fi ṣòfò dànù. Ẹ̀yin méjì ẹ ṣàmì dáadáa, mo ní ogun náà arúgbó ọjọ́ fi ṣòfò dànù. Ogun kógun tí a yọ̀ǹda fún ayé rẹ, ogun kógun tí a yọ̀ǹda fún ìgbéyàwó rẹ, ogun kógun tá a yọ̀ǹda ayé rẹ fún, lóru ẹ̀ná ẹ̀mí mímọ́ já ọ gbà lọ́wọ́ ogun náà. Mo ní ẹ̀mí mímọ́ já ọ gbà lọ́wọ́ ogun náà, ẹ̀mí mímọ́ já ọ gbà lọ́wọ́ ogun náà. Ogun tó dìde sí ẹ nílé bàbá, ogun tó dìde sí ẹ nílé ìyá, ogun tó dìde sí ẹ nídìílé àná, ogun tó dìde sí ẹ nílé ọkọ, mo pa á láṣẹ ní orúkọ Ọlọ́run májẹ̀mú lóru ẹ̀ná, Olúwa fi ogun náà ṣòfò dànù. Bíbélì wípé kíyèsí ogun náà kì í ṣogun rẹ, ó ní ogun Olódùmarè ni, ogun tí ọ̀tá gbé dìde ti ayé rẹ, ogun tí òkùnkùn gbé dìde ti ayé rẹ, ogun tí àwọn ẹni bí gbé dìde ti ayé rẹ, ogun tá a fi ń ní ìgbéyàwó rẹ lára, ogun tá a fi ń ní iṣẹ́ rẹ lára, ogun tá a fi ń ní ayé rẹ lára, lóru ẹ̀ní lórúkọ Jésù, ogun náà ṣòfò dànù. Mo ní lóru ẹ̀ní lórúkọ Jésù, ogun náà ṣòfò dànù. Ẹ̀mí mímọ́ fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ ò fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ ó yá fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ ò fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ ó yá fàṣẹ rẹ̀ nómijé ojú mi, ẹ̀mí mímọ́ ò fàṣẹ rẹ̀ nómijé ojú mi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin mi, a fẹ́ lọ gbàdúrà. Kí ni àkòrí ohun tí a máa fi gbàdúrà ní àṣálẹ́ yìí? Hallelujah, hallelujah. Àkọlé àdúrà wa àṣálẹ́ yìí mo pè ní àdúrà ìdájọ́. Hallelujah, àdúrà ìdájọ́. Àdúrà ìdájọ́. Hallelujah, àdúrà ìdájọ́. Àdúrà ìdájọ́. Kí la ń pè ní àdúrà? Kí la ń pè ní ìdájọ́? Hallelujah. Kí ló tá ń pè ní ìdájọ́? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìdájọ́ ni onígbọ́ tí o bá ti sọ, ó sọ ni. Hallelujah. Ìdájọ́ ni pé nígbà téèyàn méjì bá ń jà, tí wọ́n bá kó wọn lọ síwájú, bóyá bí wọ́n kó wọn lọ síwájú ìjọba àbí wọ́n kó wọn lọ síwájú ọba, wípé ọba bá wa dájọ́, ẹ gbọ́ mi sà, wọ́n máa retí ìdájọ́ tó máa jáde lẹ́nu àtẹnu ọba yẹn. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ lásàlẹ̀ pé ìdájọ́ ó ju ìdájọ́ lọ. Ìdájọ́ ju ìdájọ́ lọ. Hallelujah. Ìdájọ́ ju ìdájọ́ lọ. Ẹ jẹ́ a lọ sínú ìwé Àìsáyà, ìwé Jeremáyà 20:2 ẹsẹ̀ 20:2 sí 20:3. Ìwé Jeremáyà 20:2 ẹsẹ̀ 20:2 náà. Ó ní nígbà náà ni wọ́n wí pé wá, ẹ jẹ́ kí a pinnu ìwà ibi sí Jeremáyà, nítorí òfin kì yóò ṣègbé lọ́wọ́ àlùfáà tàbí ìgbìmọ̀, lọ́wọ́ ọlọ́gbọ́n tàbí ọ̀rọ̀ lọ́wọ́ wòlíì. Ẹ wá, ẹ jẹ́ kí a fi ahọ́n wa lù ú, kí a má sì kíyèsí ohun kan nínú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah. Nígbà tí àwọn kan kóra wọn jọ, hallelujah, wọ́n kóra wọn jọ láti ba ayé ẹnìkan jẹ́.
wọ́n kó ara wọn jọ, wọ́n ṣara wọn jọ pọ̀ láti bá ti wòlíì Jeremáyà jẹ́. Wọ́n ní pé ẹ má jẹ́ kí a kíyèsí kankan lẹ́nu ẹ̀, ẹ jẹ́ ká ṣe kíni, ká fi ọ̀rọ̀ ẹnu ẹ̀, ká fi ọ̀rọ̀ òfin ẹ̀, ká fi lù ú, ká fi bá tiẹ̀ jẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ayé ṣe ń kóra jọ pọ̀, ni ayé fi ọwọ́ sowọ́pọ̀ láti máa bá tọmọlàkejì jẹ́, láti máa sọ ẹgbọ́, wọ́n dẹ̀ sọ ilé tó ń dùn, wọ́n sọ di kíkan, wọ́n sọ ibi tí ayọ̀ wà, wọ́n sọ di ìbànújẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ló ṣẹlẹ̀ sí wòlíì Jeremáyà. So ẹsẹ̀ 21 ó ní kíyèsí mi Olúwa, kí o sì gbọ́ ohùn àwọn tí ń ni mí lára. Oh my God, wòlíì Jeremáyà ló gbàdúrà yẹn o. Ó ṣe kí ni? Ó ṣe ìdájọ́. Ó ní kíyèsí mi Olúwa, kíyèsí mi Olúwa, kí o sì gbọ́ ohùn àwọn tí ń ni mí lára. Ẹsẹ̀ 20 wọ́n ní a lè fi bí san rere, nítorí wọ́n ti wa ihò fún mi, fún ẹ̀mí mi. Rántí mi pé èmi ti dúró níwájú rẹ láti ṣe ohun rere nípa tiwọn àti láti yí ìbínú rẹ kúrò lọ́dọ̀ wọn. Nítorí náà fi àwọn ọmọ wọn fún ìyàn, kí o sì fi idà pa wọ́n. Jẹ́ kí aya wọn kí ó di aláìlọ́mọ àti opó, kí a sì fi ìkà pa àwọn ọmọkùnrin wọn. Jẹ́ kí a fi idà pa àwọn ọ̀dọ́mọdé wọn ní ogun. Ẹsẹ̀ 22 jẹ́ kí a gbọ́ igbe láti ilé wọn nígbà tí ìwọ mú ẹgbẹ́ kan wá lójijì sórí wọn. Nítorí wọ́n ti wá ihò láti mú mi, wọ́n sì ti dẹ okùn fún ẹsẹ̀ mi. Ẹsẹ̀ 33 ó ní ṣùgbọ́n nísinsìnyí Olúwa, ìwọ mọ gbogbo ìgbìmọ̀ wọn sí mi láti pa mí. Má ṣe bo ẹ̀bi wọn mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́ kúrò níwájú rẹ. Jẹ́ kí wọn kí ó ṣubú níwájú rẹ, bẹ́ẹ̀ ni kí ó ṣe sí wọn ní ọjọ́ ìbínú rẹ. Hallelujah. Ǹjẹ́ mọ̀ pé wòlíì Jeremáyà ó ṣe ìdájọ́ àwọn ọ̀tá ẹ̀, àwọn tó ń lépa ẹ̀, àwọn tó ń gbìmọ̀ ibi, àwọn tó kóra wọn jọ láti bá tiẹ̀ jẹ́, àwọn tó jẹ́ pé wọ́n ojoojúmọ́ ibi ni wọ́n rò sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wòlíì Jeremáyà ó ṣe kí ni? Bíbélì wípé ó ṣe kí ni? Ó ní jẹ́ kí àwọn ọmọ kó di ọmọ aláìní baba. Jẹ́ kí àwọn aya wọn kó di opó ọ̀sán gangan. Mo gbà ládùúà ẹni tó ní ọ lára, ṣé o lè ṣàmìṣà? Ẹni tó ní ọ lára, ẹni tó ń pa ọ́ lẹ́kún, ẹni tó yọ ẹ́ lẹ́nu, ẹni tó ń gbógun tì ẹ́, ẹni tó ní ọ lára lónìí lórúkọ Jésù, Olúwa lù pa. Ẹ gbọ́ mi sà, àdúrà ìdájọ́ ó ṣe pàtàkì. Àdúrà ìdájọ́ ó ṣe pàtàkì. Ẹ gbọ́, àdúrà ìdájọ́ ó ní àkókò tí a máa ń gba irú àdúrà báyìí. Ó ní àkókò téèyàn lè ṣe kí ni o, téèyàn lè máa gbàdúrà ìdájọ́. Àkókò tí ogun bá le tán, hallelujah, àkókò tí ogun bá le tán, àkókò tí gbogbo ẹ̀ bá dojúrú, àkókò tí ọ̀tá bá halẹ̀ mọ́, àkókò tí ọ̀tá bá dìde wípé òun tó nǹkan, àkókò tí táwọn èèyàn bá dìde ogun sí ẹ, àkókò tí kò bá sí ìrànlọ́wọ́, àkókò tí wọ́n bá ń febi pa ọ́, àkókò tí wọ́n bá lé ògo jìnnà sí ẹ, àkókò tó máa ń da nǹkan ló fún ẹ, àkókò yẹn ẹ gbọ́, Jeremáyà ni ó ní jẹ́ kí àwọn ọmọ wọn kó di aláìní baba, kí àwọn aya wọn kó di opó ọ̀sán gangan. Mo gbà á ládùúà ẹnikẹ́ni tó dúró tó lóun máa ba ayé rẹ jẹ́, ẹnikẹ́ni tó lọ gbàgbára òkùnkùn láti ṣe ọ níbẹ̀ lóru ẹ̀nà, áńgẹ́lì ikú wọlé tọ̀ lọ. Lópin ọdún yìí o ní láti ṣèdájọ́ àwọn ọ̀tá rẹ sà. Àwọn kan tó yọ ẹ́ lẹ́nu, àwọn kan tó ń gbógun tì ẹ́, àwọn tó ń fi gbèsè bá ọjà, àwọn tó ń fi gbèsè yọ ẹ́ lẹ́nu, àwọn tó fi gbèsè dè ẹ́, àwọn tó ní pé kó o máa lọ kó o máa bọ̀ kó o máa rí èrè, àwọn tó ní kó o máa lọ jókòó kó o máa lọ sùn sí ṣọ́ọ̀bù, kó o máa ṣe làálàá, kó o máa ta kàkà, kó o máa rí ìgbìyànjú máa yọ. Gbọ́ mi sà, ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé tó o bá ṣe ìdájọ́ irú àwọn yìí, gbọ́ Ọlọ́run dẹ̀ máa dìde, ó máa support it because wọ́n ní ọ lára. Ó gbà á ládùúà ẹnikẹ́ni tó ní ọ lára, ẹnikẹ́ni tó yọ ẹ́ lẹ́nu, rìmárùbà kúdà sákàríàbà, ẹnikẹ́ni tó ń gbógun tì ẹ́, ẹnikẹ́ni tó lóun máa ba ayé rẹ jẹ́ lónìí lórúkọ Jésù, Olúwa ní lára. Ẹ ṣàmì dáadáa sà, mo ní lónìí lórúkọ Jésù, Olúwa ní lára.
ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kí ilé rẹ kó wà ní àlàáfíà, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kí ilé rẹ kó wà nínú ayọ̀. Mo ní ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kí ilé rẹ kó wà nínú ògo. Mo gbà á ládùúà irú ẹni bẹ́ẹ̀ lénìí lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́, Olúwa ṣèdájọ́ rẹ̀. Mo ní Olúwa ṣèdájọ́ rẹ̀. Gbogbo ìkà ènìyàn tó lọ gbàgbára àjẹ́, ìkà ènìyàn tó lọ gbàgbára òkùnkùn, ìkà ènìyàn tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ ẹyẹ láti bà tiẹ̀ jẹ́, láti ní ọ lára, láti gbógun tiẹ̀ lópin ọdún yìí. Mo wí jáde gẹ́gẹ́ bí wòlíì, irú ẹ̀dá bẹ́ẹ̀, irú ènìyàn bẹ́ẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́, Olúwa kọlù. Àdúrà ìdájọ́. Wòlíì Jeremáyà sà, ẹ gbọ́ mi sà, tí ẹ bá lọ ka ìwé wòlíì Ẹ̀sáyà yẹn, tí ẹ bá lọ ka ìwé wòlíì Jeremáyà, yes, ìwé wòlíì Jeremáyà, ó ní yes, orí 20, ó ní a lè fi ibi san rere because òun lépa àlàáfíà, ó ń lépa ohun rere, ó ń lépa láti wà nínú ayọ̀, ó ń lépa láti wà nínú ìṣọ̀kan, ó ń lépa láti ṣe kíni, láti ó ń bá wọn bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run, ó dẹ̀ ń súre fún wọn. Ṣùgbọ́n bó ṣe ń ṣe tó, wọ́n dẹ̀ gbìmọ̀ pọ̀, wọ́n fi wọ́n sowọ́pọ̀, wọ́n ní ẹ wá, wọ́n ní òfin kò lè ṣègbè lọ́wọ́ wòlíì, ẹjẹ́ àfi ọ̀rọ̀ ẹnu, ẹjẹ́ àfi bá àjà, ẹjẹ́ àbá tiẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ pinnu, wọ́n dẹ̀ wọ́n mú ìpinnu láti bá ti wòlíì Jeremáyà jẹ́. Jẹ́jẹ́ mọ̀ pé ní verse 21, ó ní nítorí náà fi àwọn ọmọ wọn fún ìyàn, fi àwọn ọmọ wọn fún ìyàn, kí o sì fi idà pa wọ́n, jẹ́ kí aya wọn kí ó di aláìlọ́mọ àti opó. Ibẹ̀ yẹn wòlíì Jeremáyà sà, ó ń ṣe ìdájọ́ àwọn tó dúró láti bá tiẹ̀ jẹ́, ó ń ṣe ìdájọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń lépa ibi sí, ó ń ṣe ìdájọ́ àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ kó wọnú ayọ̀, ó ń ṣe ìdájọ́ àwọn tó jẹ́ pé àwọn tó dúró, àwọn tó ti mú ìpinnu láti bá tiẹ̀ jẹ́. Ó gba aládùúà ẹnikẹ́ni tó ti ṣe ìpinnu láti bá tiẹ̀ jẹ́ lópin ọdún yìí, ẹnikẹ́ni tó ti múra láti bá tiẹ̀ jẹ́ lópin ọdún yìí, mo gbà á ládùúà lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́, irú ẹni bẹ́ẹ̀ Olúwa lù pa. Yes, Pascal Fagbite, you are welcome, God bless you. Pascal Fagbite, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ògo yín máa bú jáde. Yes, Anania Amdedier, God bless you. Jésus béni. Ẹ̀yin mi sà, Jeremáyà ó ṣe ìdájọ́, ó ní jẹ́ kí àwọn ọmọ kórìkìjẹ, ó ní fi àwọn ọmọ fún ìyàn, kí o sì fi idà pa wọ́n, because wọ́n ní mi lára, wọ́n dẹ̀ ń gbógun tì mí, wọ́n yọ ògo mi lẹ́nu, wọ́n da ìdílé mi rú, wọn ò jẹ́ kí n lálàáfíà. Ó dẹ̀ gbàdúrà lòdì sí wọn, ó ṣe ìdájọ́ wọn lóru èní. Ǹjẹ́ o ti múra ṣá láti ṣèdájọ́ àwọn tó ní ẹ lára? Ǹjẹ́ o ti ṣetán láti ṣèdájọ́ àwọn anilára? Ǹjẹ́ o ti ṣetán láti ṣe ìdájọ́ àwọn tó ń gbógun tì ẹ́? Ǹjẹ́ o ti ṣetán láti ṣe ìdájọ́ àwọn tó ń ba tiẹ̀ jẹ́, àwọn tó torí rẹ̀ lọ ẹgbẹ́ òkùnkùn, àwọn tó torí rẹ̀ lọ gba agbára jẹ́? Ǹjẹ́ o ti ṣetán ní àṣálẹ́ yìí láti ṣe ìdájọ́ wọn? Àkọlé àdúrà àṣálẹ́ mo pè ní àdúrà ìdájọ́. Àdúrà ìdájọ́, o ní láti dá àwọn kan lẹ́jọ́. Ó gba aládùúà ẹnikẹ́ni tó fi ogun kú ogun nínú ayé rẹ̀, màrúbà sún kárí àbàrúndàrí, ẹnikẹ́ni tó lówó ò ní jẹ́ kógun kó fi ayé rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tó rán ogun wọnú ayé rẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀, irú ènìyàn bẹ́ẹ̀ lóru ìná lórúkọ Jésù, Olúwa gbèjè lára ẹ̀. Ẹ̀yin èèyàn mi sà, àwọn kan wà tó bá ṣàánú wọn, gbọ́ ayé yìí ó kàn máa wáyé asán ni sà. Àwọn kan wà tó jẹ́ pé o ò gbọ́dọ̀ ṣàánú wọn because wọ́n ti mú ìpinnu láti bà tiẹ̀ jẹ́, wọ́n ti mú ìpinnu láti bà ayé rẹ jẹ́. Tó bá ní pé o fẹ́ máa ṣàánú wọn, gbọ́ mi sà, a jẹ́ wípé o fẹ́ kú sọ́wọ́ ọ̀tá nìyẹn sà. A jẹ́ pé o fẹ́ kú sọ́wọ́ ọ̀tá nìyẹn sà. Lórúkọ Jésù, èmi ò ní kú sọ́wọ́ ọ̀tá. Mo ní lórúkọ Jésù, mi ò ní kú sọ́wọ́ ọ̀tá. Mo gbà á ládùúà, èmi àti ẹ̀yin tó ń wò mí àbí tó ń gbọ́ mi lórí TV, lórúkọ Jésù, ẹ ò ní kú sọ́wọ́ ọ̀tá. Ẹ̀yin mi a fẹ́ lọ gbàdúrà sà, a fẹ́ lọ gbàdúrà. Wọ́n máa kọrin yìí pẹ̀lú mi. Ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ̀ ká, ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká,
gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká. Ipá rẹ̀ ká, agbára rẹ̀ gbé. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká. Ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi ipá rẹ̀ ká o. Jésù Olúwa wa. Mo fẹ́ kó àdúrà àkọ́kọ́ lélẹ́yìí. Wá káwọ́ rẹ méjèèjì sókè. Wá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Olúwa, mo dúpẹ́ pé ní àṣálẹ́ yìí ọ̀tá mi máa gba ìdájọ́. Olúwa, pé mo dúpẹ́ wípé ní àṣálẹ́ yìí ọ̀tá mi máa rí ọwọ́ ìdájọ́ rẹ. Arúgbó ọjọ́ ọ̀sán, Olúwa, mo dúpẹ́ pé láṣálẹ́ yìí láti òní lọ ọ̀tá mi máa rí ìdájọ́ rẹ. Mo dúpẹ́ wípé láti àṣálẹ́ yìí lọ, Olúwa, mo dúpẹ́ wípé láti òní lọ ọ̀tá mi máa rí ọwọ́ ìdájọ́ rẹ. Mo dúpẹ́ Olúwa, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Bàbá mi o, mo dúpẹ́ pé láti òní lọ ọ̀tá mi máa rí ọwọ́ ìdájọ́ rẹ. Olúwa, mo dúpẹ́ pé láti òní lọ ọ̀tá mi máa rí ọwọ́ ìdájọ́ rẹ. Gbàdúrà yẹn dáadáa, bá Ọlọ́run sọ̀rọ̀, pariwo pariwo. Olúwa, mo dúpẹ́ pé láti òní lọ ọ̀tá mi máa rí ọwọ́ ìdájọ́ rẹ. Alágbára ọ̀ṣọ́, Olúwa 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 ọ̀ṣọ́. Jésù náà Olúwa wa. Ọmọ Ọlọ́run, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ àwọn iṣẹ́. Ṣùgbọ́n mi sà, bí ènìyàn bá ń dẹ́ṣẹ̀ àbí téèyàn bá wà nínú ẹ̀ṣẹ̀, kò sí bó bá ṣe ìdájọ́ ọ̀tá rẹ, ìdájọ́ yẹn ò lè múlẹ̀ because ẹlẹ́ṣẹ̀ ni ẹ́. O ní láti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ níbi tí ó wà. Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní mú kí ọ̀tá mi rí ìdájọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní mú kí ìdájọ́ Ọlọ́run kó dé sí ọ̀tá mi lọ́rùn, Olúwa fi àánú dáríjì. Ọmọ Ọlọ́run, máa béèrè fún ìdáríjì, máa béèrè fún ìdáríjì, máa béèrè fún ìdáríjì. Àyànfẹ́ ọmọ Ọlọ́run, máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Olúwa dáríjì mi, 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 Olúwa dáríjì mi. Jésù Olúwa wa. Mo fẹ́ kó káwọ́ rẹ méjèèjì sókè. Wàá fi ìtara gbàdúrà yìí, fi ìtara gbàdúrà yìí. Wàá kígbe orúkọ Jésù. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Bàbá mi o, agbára òkùnkùn tá a fi ń darí ayé mi, agbára òkùnkùn tá a fi ń darí iṣẹ́ mi, agbára òkùnkùn tá a fi ń darí ìgbéyàwó mi, agbára òkùnkùn tá a fi ń darí ìdílé mi, ó yá lóru ìná, ó yá lànà, ó yá lànà, ó yá lànà, ó yá lànà, ó yá lànà. Agbára òkùnkùn tá a fi ń darí ìrìnàjò mi, agbára òkùnkùn tá a fi ń darí ìgbéyàwó mi, agbára òkùnkùn tá a fi ń darí iṣẹ́ mi, ó yá máa lànà, ó yá máa lànà. Gbogbo agbára òkùnkùn tá a fi ń darí ayé mi, tá a fi ń darí ìgbéyàwó mi, ó yá máa lànà, máa lànà, máa lànà, máa lànà, máa lànà, máa lànà, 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 lànà. Agbára òkùnkùn tá a fi ń darí ìgbéyàwó mi, agbára òkùnkùn tá a fi ń darí ayé mi, kí ló ń dúró ṣe? Ó yá lànà lórúkọ Jésù, ó yá lànà. Agbára òkùnkùn tá a fi ń darí iṣẹ́ ọwọ́ mi, agbára òkùnkùn tá a fi ń darí okòwò mi, ó yá máa lànà lórúkọ Jésù, ó yá lànà, ó yá lànà. In Jesus' name we are praying. Ẹjẹ́ àtúntò àdúrà ìgbà dáadáa sá, because ọ̀pọ̀lọpọ̀ wa agbára òkùnkùn ló fi ń darí ayé wa sá. Agbára òkùnkùn ló fi ń darí ayé lómi.
agbára òkùnkùn ló fi mọ́nítọ̀ ayé wa sà. Ẹ̀nàwó méjì sókè, ẹ pariwo orúkọ Jésù nígbà mẹ́ta. Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá wa, agbára òkùnkùn tí wọ́n fi ń darí ayé mọ́, agbára òkùnkùn tí wọ́n fi ń darí ìgbéyàwó mọ́, agbára òkùnkùn tí wọ́n fi ń darí iṣẹ́ ọwọ́ mọ́, agbára òkùnkùn tí wọ́n fi ń darí ìdílé mọ́, ó yá lóru ẹ̀nà, ó yá bàjẹ́, má bàjẹ́, má bàjẹ́ lórúkọ Jésù, ó yá bàjẹ́ lórúkọ Jésù, má bàjẹ́ lórúkọ Jésù, má bàjẹ́, agbára òkùnkùn bàjẹ́ lórúkọ Jésù, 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 agbára òkùnkùn bàjẹ́ lórúkọ Jésù. In Jesus' name we are praying. Ẹ gbọ́ mi sà, ọ̀pọ̀lọpọ̀ wa agbára òkùnkùn ló fi ń darí ayé wa sà. Agbára òkùnkùn òun ló fi ń darí ọ̀pọ̀lọpọ̀, wọ́n fi ń darí ayé ọ̀pọ̀lọpọ̀. Agbára òkùnkùn ló fi ń darí ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀. Agbára òkùnkùn ló fi ń darí ayé ẹlòmíì. Ó gbà ládùá agbára òkùnkùn tó bá lọ ṣe àmì méje fáyà kan, mo wí jáde gẹ́gẹ́ bí wòlíì ní àṣálẹ́ yìí. Agbára òkùnkùn tá a fi ń darí ayé rẹ, agbára òkùnkùn tá a fi ń darí ìdílé rẹ, agbára òkùnkùn tá a fi ń darí ìgbéyàwó rẹ, mo pa á láṣẹ lórúkọ Jésù. Ó yá kó lànà dànù, ó yá kó lànà dànù, ó yá kó lànà dànù, ó yá kó lànà dànù. Jésù Olúwa wa. Ẹ nawọ́ yín méjèèjì sókè, ẹ pariwo, ẹ kígbe orúkọ Jésù nígbà mẹ́ta. Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa o, níbo la fi agbára òkùnkùn dè ayé mi mọ́? Níbo la fi agbára òkùnkùn, níbo la fi dè mí mọ́? Níbo la fi agbára òkùnkùn, níbo la fi dè ìgbéyàwó mi mọ́? Níbo la fi agbára òkùnkùn, níbo la fi dè iṣẹ́ wa mi mọ́? Ó yá lóru ẹ̀ náà, ọwọ́ Ọlọ́run tú mi sílẹ̀, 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 ọwọ́ Ọlọ́run tú mi sílẹ̀. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá wa, níbo la fi agbára òkùnkùn dè ayé mi mọ́? Níbo la fi agbára òkùnkùn dè iṣẹ́ wa mi mọ́? Níbo la fi agbára òkùnkùn dè ìrìn àjò ìpè mi mọ́? Ó yá ọwọ́ Ọlọ́run tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, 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 tú mi sílẹ̀. Jésù Olúwa wa. Sọ pé mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ bàbá, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ bàbá, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ bàbá, ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ bàbá. Jésù Olúwa wa. Ẹ̀yin ẹ pariwo sá, ẹ kígbe orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ tá la jọ ń gbé, tá la jọ ń gbé tó ń ba tèmi jẹ́, ta ni mo yàn láàyò, ta ni mo yàn lọ́rẹ̀ẹ́ tó ní mi lára. Olúwa lóru ẹ̀ náà, ó yá ìdájú ẹ̀, Olúwa dájú ẹ̀, Olúwa dájú ẹ̀, Olúwa dájú ẹ̀. Ta ni ẹni náà tá a jọ ń gbé, ta ni ẹni náà tó mọ̀ mẹ́, ta ni ẹni náà tó ń kátà jọ rẹ̀, tó ní ayé mi lára, tó ń fogun jà mẹ́, tí ò jẹ́ kógun kó tánú ayé mẹ́. Olúwa lóru ẹ̀ náà, ó yá ẹ ṣèdájọ́ ẹ̀, Olúwa ṣèdájọ́ ẹ̀, Olúwa ṣèdájọ́ ẹ̀, Olúwa ṣèdájọ́ ẹ̀. Ó yá àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ta lẹni tá a jọ ń gbé, ta lẹni tá a jọ ń rìn, ta lẹni tá a jọ ń ṣe, tó ń fi ogun jà mẹ́, tí ò jẹ́ kógun tánú ayé mẹ́. Olúwa lóru ẹ̀ náà, ó yá ṣèdájọ́ ẹ̀, Olúwa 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 ṣèdájọ́ ẹ̀. Jésù Olúwa wa. Amani ó ṣètò ikú Mọ́dékáì kalẹ̀, ṣùgbọ́n Amani kú síwájú Mọ́dékáì. Bẹ́ẹ̀ náà ni Júdásì ta Jésù, ló ta Jésù ní pé kán lè pa á. Síbẹ̀síbẹ̀ ó padà kú síwájú Jésù. Mo gbà á ládùúà. Màrúbà kúdà sí kàríàbà rúdà kàríàbà èrúbà kúdà ríà. Gbogbo ètò Sátánì, gbogbo ètò àwọn ẹ̀mí òkùnkùn lórí ayé rẹ lópin ọdún yìí, bóyá láti pa ọ́ ni, àbí láti pa ọmọ, àbí láti pa ọ́ lọ́mọ, bóyá láti pa ọ́ lọ́kọ, mo gbà á ládùúà lórúkọ Jésù, wọ́n máa gba kú rẹ kú. Mo ní lórúkọ Jésù, wọ́n máa gba kú rẹ kú. Mo ní lórúkọ Jésù, wọ́n máa gba kú rẹ kú. À ń lọ nínú àdúrà kẹrin, ẹ pariwo orúkọ Jésù nígbà mẹ́ta. Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa o,
ta lẹni tó ń bá mi jà nínú òkùnkùn? Ta lẹni tó ń fi agbára òkùnkùn bá mi jà? Ta lẹni tó ń fi agbára ẹyẹ bá mi jà? Olúwa lóru ẹ̀ náà, ó yá ẹ fi agbára ìṣòfò, Olúwa fi agbára ìṣòfò, Olúwa gbèrè, Olúwa gbèrè, Olúwa gbèrè. Gbogbo ẹ̀dá ènìyàn tó ń fi agbára òkùnkùn bá mi jà, gbogbo ẹ̀dá ènìyàn tó ń fi agbára àjẹ́ bá mi jà, gbogbo ẹ̀dá ènìyàn tó ń fi agbára òkùnkùn bá mi jà, Olúwa gbèrè, Olúwa gbèrè, Olúwa gbèrè, ó yá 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 gbèrè. Gbogbo ẹ̀dá ènìyàn tó ń fi agbára òkùnkùn bá mi jà lóru ẹ̀nà, arúgbó ọjọ́ gbèrè, bàbá mi gbèrè, ayérayé gbèrè, ẹ̀mí mọ́ gbèrè, Olúwa gbèrè, Olúwa gbèrè, Olúwa gbèrè, Olúwa gbèrè. Jésù Olúwa wa. Bá mi kọrin yìí. Ọwọ́ kan wà tán ń pè lọ́wọ́ ayé, ọwọ́ kan wà tán ń pè lọ́wọ́ ogun, ọwọ́ kan wà tán ń pè lọ́wọ́ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ jáde lára mi. Ẹ pariwo kígbe àdúrà rẹ̀ sà. Ẹ pariwo orúkọ Jésù tó ní agbára. Bàbá mi o, ta lẹni tó ń fi agbára òkùnkùn bá mi jà? Ta lẹni tó ń fi agbára òkùnkùn tó fi ń yọ ayé mi lẹ́nu? Ta lẹni tó ń fi agbára òkùnkùn tó fi ń ní ìdílé mi lára? Ta lẹni tó ń fi agbára òkùnkùn tó ń fi ń yọ iṣẹ́ ọwọ́ mi lẹ́nu? Ó yá lọ́rùn, ó yá gba idà ìdájọ́, idà ìdájọ́ jẹun lára ẹ̀, idà ìdájọ́ jẹun lára ẹ̀, idà ìdájọ́ jẹun lára ẹ̀, idà ìdájọ́, ó yá gba idà, ó yá gba idà, ó yá gba idà, ó yá gba idà, ó yá gba idà. Ìṣẹ̀dá ènìyàn tó ń fi agbára kò bá mi jà, ìṣẹ̀dá ènìyàn tó ń fi agbára kò yọ mi lẹ́nu lóru ẹ̀, ó yá gba idà, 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 gba idà. Jésù Olúwa wa. Arákùnrin kan ni nígbà tó ń fẹ́ obìnrin, ó fẹ́ obìnrin, bá pè mí pé òun máa níyàwó, òun fẹ́ yàwó kan, ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Ẹgbẹ́ tó ṣẹlẹ̀ ó ní agbára ṣá. Àwọn méjì ló jẹ́ ń fẹ́ ọkọ obìnrin yẹn. Ẹnì kejì wa lọ fi agbára kù, wọ́n fi ń bá jà nídìí iṣẹ́ yẹn, wọ́n fi ń bá jà, wọ́n fi agbára kù, wọ́n fi gbà ìyàwó yẹn mọ́ lọ́wọ́. Mo ní gbọ́ mi ṣá, máa bọ̀ lóra òróró wá, lóra òróró wá. Nígbà tó ra òróró yẹn dé ṣá, nítorí pé mo bá mi kọrin, agbára ja agbára lọ, agbára ja agbára lọ, agbára Jésù ju tẹ́sù lọ o, agbára ja agbára, agbára ja agbára lọ, agbára ja agbára lọ, agbára Jésù ju tẹ́sù lọ o, agbára ja agbára. Bó ṣe ra òróró yẹn wá ṣá, mo lọ sínú àwọn sáàmù, mo lè gbàdúrà sínú rẹ̀ níwọ̀n pé ó padà wíìnì, ó padà borí, ó padà sí lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni nínú ìjọba òkùnkùn, bí àmì rẹ̀ bá ní pé méje fáyà kan, ẹnikẹ́ni tó ń fi agbára òkùnkùn tó fi ń bá ọ fi igagbága, tó ń fi agbára òkùnkùn tó fi ń ba nǹkan jẹ́ mọ́ ọ lọ́wọ́ lóru èní lórúkọ Jésù, idà iná jẹun lára ẹ̀. Ṣàmìlára bẹ́ẹ̀ ni, ṣàmìlára, ṣàmìlára. Mo ní gbogbo òtànú ènìyàn, gbogbo òdájú ènìyàn tó ń fi agbára òkùnkùn tó fi ń da iye rẹ rán, tó fi ń da iṣẹ́ rẹ rún, tó fi ń da ìrìnàjò rẹ rún lónìí lórúkọ Jésù, idà ìdájọ́, idà iná, idà ìdájọ́, idà iná, idà ikú, ó yá kó jẹun lára ẹ̀. Ṣàmìlára, ṣàmìlára. Jésù náà Olúwa wa. Ó kó àdúrà mẹ́rin tá a máa gbà ṣá. Ó kó àdúrà mẹ́rin. Ẹ pariwo eléyìí, ẹ kígbe orúkọ Jésù nígbà mẹ́ta. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ta lẹni tó ń dáná ogun sínú ayé mi? Ta lẹni tó ń dáná ogun sínú ìgbéyàwó mi? Ta lẹni tó ń dáná ogun sínú ṣọ́ọ̀bù mi? Ta lẹni tó ń dáná ogun? Arúbà sún kàríńdà rúbà káríàbà. Ẹ pariwo, ẹ̀mí mímọ́ ẹ dìde, ó yá ẹ ṣèdájọ́ rẹ̀, ẹ fi ìbínú kọlù gbogbo ìṣẹ̀dá ènìyàn tí ó tó ń dáná ogun sínú ayé mi, ìṣẹ̀dá ènìyàn tó ń dáná ibi sínú ìgbéyàwó, tó ń dáná ìnira sínú iṣẹ́ rẹ, síbi iṣẹ́ rẹ, ó yá Olúwa fi ìbínú kọlù, ẹ fi ìbínú kọlù, ẹ fi ìbínú kọlù, ẹ fi ìbínú kọlù, ẹ fi ìbínú kọlù, ó yá ẹ kọlù, ó yá ẹ kọlù. Jésù Olúwa wa. Ó kó àdúrà mẹ́ta, ẹ pariwo, ẹ kígbe orúkọ Jésù nígbà mẹ́ta. Àdúrà yìí àwọn ọkùnrin ló ní sà, ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà yìí dára, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ rí mi ẹ gbàdúrà yìí, ẹ pariwo sà,
ẹ kígbe orúkọ Jésù nígbà mẹ́ta. Ẹ̀mí mímọ́ o, ire mi tí ọ̀tá gbà láti ojú àlá, màrúbà sún kàríàbà lúdà kárìbà lúdà kárìà, ire mi tí àwọn ẹ̀mí òkùnkùn gbà lọ́wọ́ mi láti ojú ọ̀run, ìbùkún mi, àṣeyọrí mi, ògo mi tí ọ̀tá gbà láti ojú àlá, lórúkọ Jésù lóru ẹ̀mí, Olúwa fi iná gbà, Olúwa fi iná gbà padà, Olúwa fi iná gbà padà. Ire mi, ire ayé mi, ire mi, ògo ìgbéyàwó mi tí ọ̀tá gbà láti ojú àlá, àrùbà sún kàríàbà, Olúwa fi ọwọ́ iná dá padà, ọwọ́ iná dá padà, ọwọ́ iná dá padà, ó yá dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Jésù Olúwa wa. Sọ pé mọ́ṣúárì yẹ kú àlejò, símẹ́tìrì yẹ kú àlejò, mọ́ṣúárì yẹ kú àlejò, símẹ́tìrì yẹ kú àlejò, gbogbo ẹni ro kúrò mi fẹ́ gbalẹ̀ sọ́dọ̀ rẹ. Mọ́ṣúárì yẹ kú àlejò, kí ni mo wí? Mọ́ṣúárì yẹ kú àlejò, símẹ́tìrì yẹ kú àlejò, mọ́ṣúárì yẹ kú àlejò, símẹ́tìrì yẹ kú àlejò, gbogbo ẹni ro kúrò mi fẹ́ gbalẹ̀ sọ́dọ̀ rẹ o. Mọ́ṣúárì yẹ kú àlejò, ó jẹ́ kọ́ tirẹ̀. Mọ́ṣúárì yẹ kú àlejò, àlejò, àrùbà sún kàríàbà, mọ́ṣúárì yẹ kú àlejò, símẹ́tìrì yẹ kú àlejò, gbogbo ẹni robírò mi fẹ́ gbalẹ̀ sọ́dọ̀ rẹ o. Mọ́ṣúárì yẹ kú àlejò. Àdúrà yìí wọ́n máa fò bá, wọ́n máa gbọ́ yọ̀ǹda rẹ fún àdúrà yìí. Wọ́n fẹ́ kó gbà dáadáa. Àdúrà yìí gbọ́ mi sà, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ kígbe orúkọ Jésù nígbà méje. Ọlọ́run ìṣẹ̀dá mi o, ọ̀tá tó fi ogun lé mi débi tí mo wà yìí, ọ̀tá tó fi ogun lé mi débi, Olúwa fi iná dá padà. Bá mi sà, wọ́n máa fi ogun lé ẹlòmíì wọ́n lọ́dún tuntun sà. Ẹlòmíì wọ́n máa fi lé wọn lọ́dún tuntun. Wọ́n máa fi ogun lé ẹlòmíì débi tó máa kí happy new year. Ẹ gbọ́ mi sà, gbàdúrà dáadáa. Ẹ kígbe orúkọ Jésù tó ní agbára. Ọlọ́run àwọn bàbá wa o, níbi ọ̀tá tó ń fi ogun lé mi débi tí mo wà yìí, alágbára ìdílé ọkọ, alágbára ìdílé ìyá, alágbára àdúgbò tó fi ogun lé mi débi tí mo wà yìí, tó dẹ̀ lówó ní padà, Olúwa rán lọ síbojì, Olúwa rán lọ síbojì. Alágbára ìdílé tó fi ogun lé mi débi yìí, gbọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí sà, ní wọ́n ti ń fi ogun yìí lé ọ, ìwọ náà ò fura ní sà. Tó o bá fura ni, ó yẹ kó o lè gbàdúrà lòdì sí wọn, ó yẹ kó o lè ṣèdájọ́ wọn. Gbọ́ láti ìgbà tó ti wọnú ọdún tuntun yìí, ọdún 2022, nígbà tó ti kẹ́ happy new year, náà ti fi ogun yẹn lé ẹ, wípé kó o má lọ́mọ bí, wípé kó o má ní ṣe, wípé kó o má lákòjọ, wípé kó o má jẹ gbèsè, wípé kó o má rí ìrànlọ́wọ́ sà. Ìwọ náà kíyèsára, ó jẹ́ pariwo, Olúwa, ogun tí ọ̀tá ti fi lé mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí débi tí mo dé, Olúwa, ó yá ọ̀tá náà, Olúwa rán lọ síbojì, Olúwa rán lọ síbojì, ó yá àdúrà, àrùbà sún kàríàbà linda màrúdà kàríàbà pàrọ̀dà, ó yá ibojì, gbàlejò ẹ̀, ibojì, gbàlejò ẹ̀. Ọ̀tá tó fi ogun lé mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí débi tí mo wà yìí, Olúwa rán lọ síbojì, Olúwa rán lọ síbojì, Olúwa rán lọ síbojì, gbàdúrà lásà, rán lọ síbojì, wọ́bojì, gbogbo ọ̀tá tó fi ogun lé mi débi tí mo wà yìí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, tó fi ogun lé mi débi tí mo wà yìí, Olúwa rán lọ síbojì, alágbára rán lọ síbojì, ẹ gbé lọ síbojì, alágbára tó ń yọ mí lẹ́nu, ẹ gbé lọ síbojì, kí ni mo wí? Ẹ gbé lọ síbojì, ẹ gbé lọ síbojì, alágbára tó ń yọ mí lẹ́nu, ẹ gbé lọ síbojì. Jésù Olúwa wa. Ó kù àdúrà kan yìí mo fẹ́ kó o fi tara gbà sà. Gbọ́ gẹ́gẹ́ mọ̀ pé àwọn ọ̀tá kan wà sà, nígbà tí wọ́n bá ṣiṣẹ́ ibi tán, wọn ò ní kúrò ní àdúgbò yẹn, wọ́n máa lọ wọ́n máa bọ̀ wípé ṣé iṣẹ́ yẹn ti dáhùn. Gbọ́ mi sà, gbọ́ àti ríbi tó jẹ́ pé wọ́n ta fà ikú sínú ilé yẹn, wọ́n ta fà yẹn ní aago 4 àárọ̀, fà yẹn dẹ̀ wọlé lóòótọ́, ẹni yẹn dẹ̀ nígbà táwọn wòlíì débẹ̀, ibẹ̀ yẹn ti dá ẹni yẹn lọ ń bọ̀, wọ́n bá lọ mọ̀ kí wọ́n wá kí wọ́n tẹ́ ń wá, yẹn bá ṣubú sọ́wọ́ fún wọn, bàbá àṣírí tú nìyẹn. Lórúkọ Jésù,
gbogbo aládùúgbò bí àmì rẹ̀ bá lè pé mẹ́ta fáyà kan ẹnikẹ́ni tó ń ta fà ibi sínú ìdílé rẹ̀ tó wá wò ó pé só ti dáhùn lórúkọ Jésù ikú máa pa sọ́nà. Ẹ gbàdúrà tó parí sá, ẹ kígbe orúkọ Jésù tó ní agbára. Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa o, ọ̀tá tí mi ò lè mú, ọ̀tá tí mi ò lè bájà, ọ̀tá tí mi ò ní agbára láti mọ́, ọ̀tá tí mi ò lè bájà, ọ̀tá tí mi ò lè dojúkọ, tó ń dojúkọ mi, tó ń farada mi, tó ń yọ mí lẹ́nu, tó ń gbógun ti ìdílé mi, ọ̀tá tí mi ò lè bájà, ọ̀tá tí mi ò lè bájà, ọ̀tá tí mi ò lè bájà, tó ń yọ ayé mi lẹ́nu. Olúwa yọ̀ǹda ó fa ikú fún, ó fa ikú, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ̀tá tí mi ò lè bájà. Bọ́sà àwọn kan wà tó lè bájà o, wò ó kó o mọ̀ wọ́n pé tó bá tiẹ̀ mọ̀ pé àwọn ló ń ṣe ẹ́ kò sóhun tó máa ṣe because wọ́n jẹ́ alágbára nínú ìjọba òwòsà. Ẹ pariwo sà, ọ̀tá tí mi ò lè mú tó ń da ayé mi rọ́, ọ̀tá tí mi ò lè mú tó ń di ayé mi níyà, ọ̀tá tí mi ò lè mú tó ń da ìdílé mi rọ́, ọ̀tá tí mi ò lè mú tí ò jẹ́ kí irógolo, ọ̀tá tí mi ò lè mọ́ tó sọ mí di onígbèsè, ọ̀tá tí mi ò lè mọ́ tó sọ mí di oníbàárà lóru ẹ̀rẹ́. Olúwa yọ̀ǹda ó fa ikú fún, ó fa ikú, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀. Yes, sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó fa ikú, Olúwa yọ̀ǹda ẹ̀, ó fa ikú yọ̀ǹda ẹ̀ fún, ó fa ikú yọ̀ǹda ẹ̀ fún ọ̀tá tí mi ò lè mọ́, ọ̀tá tí agbára mi ò ká tó dẹ̀ da ayé mi rán, tó ń da ìdílé mi rán, tó ń yọ àlàáfíà mi lẹ́nu. Olúwa yọ̀ǹda ẹ̀ fún, ó fa ikú yọ̀ǹda ẹ̀ fún, ó fa ikú yọ̀ǹda ẹ̀ fún, ó fa ikú yọ̀ǹda ẹ̀ fún. Olúwa ó fa ikú yọ̀ǹda ẹ̀ fún, ó fa ikú. Jésù náà Olúwa wa nígbàgbé àwọn tó kọ́wọ́ sà àwọn ọ̀tá yẹn kódà tó o bá jẹ́ aládùúgbò tó o bá nínú sà agbára ò ní lè ká wọn because wọ́n ti rìn jìnnà ní òkùnkùn. Gbogbo aládùúgbò rìmárùbà kúdà káríábà sún kàríbà rúndàríà gbogbo ojú tó ń wò mí lórí TV ni bóyá lórí tẹlifíṣàn ló wà, bóyá lórí TikTok ni, bóyá lórí Instagram ni, bóyá lórí Facebook ni, bóyá lórí WhatsApp ni, bóyá lórí Twitter ni, bóyá lórí àwọn gbọ́mísà tó ti gbọ́mẹ lóru ẹ̀nà ọ̀tá tí agbára rẹ̀ ò ká láti bájà, ọ̀tá tí agbára rẹ̀ ò mọ́ láti dojúkọ lẹ́ni lórúkọ Jésù bó ti ń lọ sùn ó fa ikú, Olúwa yọ̀ǹda ẹ̀ fún. Sàmì dára ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ó di májẹ̀mú. Mo ní ọ̀tá tí agbára rẹ̀ ò ká rìkárùbà súndàrí màrúbà káyàbà ọ̀tá nílé ọkọ rẹ nílé bàbá ládùúgbò ibi tó ṣiṣẹ́ níbi tí ṣọ́ọ̀bù rẹ wà níbi tó ti ń rí ẹ̀gbà àtijọ́ àti mo ọ̀tá tábàlà rẹ ò lè ká tó dẹ̀ ń fogun jà ọ́ tó ní ọ́ lára lóru ẹ̀nà rìmáàkà pàrọ̀dà linda bukariaba ó fà ikú, Olúwa yọ̀ǹda ẹ̀ fún. Ó ti bọ́ lọ́wọ́ wọn àánú fún ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa mo kí yín ẹ̀yin olólùfẹ́ TV, ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin olólùfẹ́ ipò bí agbára àdúrà lórí TV tá a mọ̀ sí YouTube. A kí yín lórúkọ Jésù, yóò dára fún yín. Ẹ jẹ́ máa bá wa fọ́lọ̀ ẹ̀, ẹ jẹ́ káwọn yẹn mọ̀ nípa iléeṣẹ́ yìí, nípa stúdíò yìí. Ẹ jẹ́ káwọn yẹn gbọ́ nípa ẹ̀ láti máa darapọ̀ mọ́ wa nínú àwọn àdúrà bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Olúwa máa kéde ògo yín. Bákan náà ẹ máa láìkì ẹ̀ kẹ́dẹ̀ máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà lórúkọ Jésù. Ọ̀tá tó ń lé yín kò ní bá yín, ọ̀tá tó ń fi ikú lé yín kò ní bá yín, ọ̀tá tó ń fi àìsàn lé yín kò ní bá yín, ọ̀tá tó ń fi gbèsè lé yín kò ní bá yín, ọ̀tá tó ń fi ìnira lé yín kò ní bá yín. Ó ti dára fún yín, kò yí padà. Jésù Olúwa wa gbogbo ẹni bá mi sọ̀rọ̀ tẹ́ bá ti wojú tẹlifíṣàn wa ẹ ó rí àwọn nọ́mbà WhatsApp ńbẹ̀, ẹ ó rí WhatsApp Benin, WhatsApp Nàìjíríà. Ẹ kàn sí ẹ bá mi pàdé. Tẹ́ bá ti bá mi pàdé ẹ kàn kọ agbára àdúrà. Tẹ́ bá ti kọ agbára àdúrà máa àtẹ́ǹdì sí yín, mo lè máa bá yín sọ̀rọ̀. Bákan náà ẹ̀yin tẹ́ fẹ́ fọ́lọ̀ wa lórí péèjì wa lórí Facebook. Tẹ́ bá tẹ Prophet Daniel Adéyẹmí bàbá orí òkè ṣelógo agbára àdúrà ẹ tẹ̀ kẹ́ ẹ láìkì ẹ̀. Bákan náà ẹ̀yin tẹ́ bá mi sọ̀rọ̀ lórí Facebook ní Facebook
Daniel Adéyẹmí ó ti dára fún yín. Bákan náà ẹ̀yin tẹ́ fẹ́ join wa lórí TV wa ẹ lè tẹ Kòbẹ́ Agbára Àdúrà lórí YouTube kẹ́ ẹ like ẹ̀ kẹ́ ẹ máa share ẹ̀. Bákan náà ẹ̀yin tẹ́ wà lórí Instagram tẹ́ bá tẹ Agbára Àdúrà 14 Agbára Àdúrà 14 ẹ máa bá mi pàdé. Bákan lórí TikTok ẹ̀yin tẹ́ fẹ́ join wa tẹ́ bá tẹ Agbára Àdúrà 1 ẹ máa bá mi pàdé. Lórúkọ Jésù ògo ayé yín ò ní kú. Lópin ọdún yìí àwọn tó máa parí ọdún yìí sínú ọpẹ́, àwọn tó máa kọrin ìṣẹ́gun, àwọn tó máa hó ìhó ayọ̀, àwọn tó máa gbígbá ọpẹ́, àwọn tó máa jíjú ayọ̀ lórúkọ Bàbá Ọmọ Ẹ̀mí Mímọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi ó yẹ ẹ máa lọ darapọ̀ mọ́ wọn. Ó ti dára fún yín ẹ rògòlò Jésù Olúwa wa. Ẹ má bá mi kọrin yìí. A kí ọ pé ẹ ṣé, a kí ọ pé ẹ ṣé o. Bẹ́nìyàn ti pọ̀ tó nílé ayé ẹ rántí wa. A kí ọ pé ẹ ṣé, a kí pé ẹ ṣé o. Bàbá mímọ́ bẹ́nìyàn ti pọ̀ tó nílé ayé ẹ rántí wa.